Àgọ́ onílé ṣe ká wọlé o, àgọ́ àlejò ṣe ká máa bọ̀. Àkànní Túndé o, yàgò lọ́nà. Akéwì mọ̀mọ́dé o, yàgò lọ́nà. Àgbáyé tún ti dé o, yàgò lọ́nà. Èmi Àkànní Akéwì Àgbáyé mo mà tún ti dé o. Èmi Àkànní Túndé sí gbàgede lónìí. Mo dé nítorí àmọ́ bí ọjọ́ adúmáadán arẹwà lóbìnrin ni. Èké Olúwa tí ń sọjọ́ bí lónìí. Mo pé òkú ọdún ó sì kó àṣeyẹ. Ọmọ wọn ní Ìlọrin Afonja ẹnu dùn jùyọ. Dákun mọ́ dágọ̀ jọgọjọ ní ọdún ẹ lóde. Àìsàn oníkàn Ọlọ́run ọba mi òkú ní yí ọ lórí. Ìdùnnú ayé mi ṣáà ní kẹ́ Olúwa á jẹ. Rámọ́tù dákun mọ́ dágọ̀ jọgọjọ ní ọdún ẹ lóde. Àbùkù wá ní kàn Ọlọ́run ọba mi ò ní jẹ́ òkánjú kú. Wà á dàgbà wà dògbó nílé ayé. Ikú òjijì ò wá nípa ọ. Ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí lájọ tẹ̀lẹ̀ yí pẹ́ lọ́lọ́run ọba. Bó o ṣe lé lọ́dún kan lónìí. Mo pé kiri ayọ̀ rẹ kó mọ́ lékún ni. Ìwọ ò wá ní báwọn fọjọ́ lọ́jọ́ lọ. Ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí lájọ tẹ̀lẹ̀ yí pẹ́ lọ́lọ́run ọba. Àwọn òbí rẹ̀ máa jèrè rẹ ni. Ìwọ náà máa jìyà ara rẹ. Wọn ò kú ní mọ́sàárè rẹ. Wàá dàgbà wà dògbó nínú owó, nínú ọlá ńlá, nínú ìmọ̀ àti òye ni lọ́lọ́run ọba. Àánú Olúwa pa ìwọ wá ní báwọn sí rìn o. Bẹ́ẹ̀ ni oníyà wèrè lọ́lọ́run ọba. Igi àdùn bí o. Àbùkù wá ní kàn án. Ọlọ́run ọba mi ò ní jẹ́ òkánjú kú. Ọmọ aráyè wá ní fẹ́ gbà fún ọ lóúnjẹ jẹ lọ́lọ́run ọba. Ìkẹ́ Olúwa ẹ bá mi pé bóyá oríire awù o. Ẹ jẹ́ kí a mọ́lẹ́wà obìnrin. Ọmọ kan bí ẹgbàágbèje olóríire ní ṣe. Olúwatóyìn o, ọmọ dára ó dẹjọ́ o. Àmọ́lẹ́wà àrẹwà obìnrin ni. Abẹ́yín funfun ní gbogbo ẹnu. Ẹlẹ́yinjú ẹgẹ́, ẹlẹ́sẹ̀ oge. Ẹwà rẹ̀ ò ní ṣá, bẹ́ẹ̀ ni ẹwà rẹ̀ ò ní tí. Ìkẹ́ Olúwa rámọ́tù mi ni. Àrídùnnú mi ni. Ìfọ̀kànbalẹ̀ mi ni. Kò ní rẹ̀ ọ́, ikú òjijì ò ní pa ọ́ fún mi. Àìsàn ò ní ṣe ọ́, ò ní ṣìṣe lọ́lọ́run ọba. Ìlọ́wádìílé àwọn bàbá rẹ̀. Igi àdùn bí járelé o. Járelé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Ilé ọ̀hún kúkú dùn joyin lọ. Ó yá wá bá mi ká lọ. Ìlọrin Afonja inú dùn. Ṣáni ṣe lé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Ìwọ lọmọ mọ́ ilé wa, abilédè sú. Ọmọ àtàrà lè ọ̀yun. Ọmọ orílẹ̀ onípẹ̀tẹ̀ tí máa sọ́wọ́ mi nìyí. Àìdí òpó láyájú aṣọ́lé dídí àwọ̀. Mo lẹ́ni Afonja bá kúkú kan nílọrin òkú kéyí ara. Sàó lọ́tún, àmọ́yọ́ ló sì yó. Ìlú tó tóbi tó dàbí Mọ́ká. Ǹlẹ́ ọmọ ajífi kálámù dánmọ́lẹ́kún. Àríṣe kọ́ńdúkọ́ńdú níbo ni. Òpó mu lérò mọ́jà lẹ́kàn. Ọmọ orílẹ̀ onípẹ̀tẹ̀ tí máa sọ́wọ́ mi. Kẹ̀kẹ́ mi ní tàdídùn. Aṣọ́lé dídí àwọ̀. Òpó ránṣọ òpó gbàjá. Ilé mọ́ ilé wa. Bí o bá sí tẹ̀wù, bí o bá sí tàṣọ ni. Mo pẹ̀rù díwò làbárí. Bí èèwò, bí kókó. Ọmọ ẹlòmí ò bá bọ́ra sílẹ̀, yóò jọ ọ̀bọ ni. Ìmí ò bá bọ́ra sílẹ̀, wọn á jọ ìmọ̀dò. Àmọ́ tí ìwàlẹ̀ òpó bá bọ́ra sílẹ̀, wọn á sì jọmọ tuntun. Inú ilé àwọn bàbá rẹ ni. Àìdí òpó láyà púpọ̀. Aṣọ́lé dídí àwọ̀. Òpó kan bí tí ń bẹ lálẹ́ dé ọ̀yun ni. Òpó ajagun náà jásẹ̀. Òpó kátàkárà Ọ̀yọ́. Nílé àbídèsú. Káwé ẹni tó lọ́ba. Òpó gbọ́ràn bàbá yín ní akọ́jú rẹ̀ síná. Iná tí ó gbọ́ràn ńkọ́. Bàbá yín ní akọ́jú rẹ̀ sómi. Omi tí ó gbọ́n ọ́nìkàbí pọ́n tí tó lè. Ọtí tó lè wá ńkọ́ o. Ṣèbóhun náà gbé fọmọ tó kú nílé Afonja. Ọmọ ológun nílé Afonja. Ogun l'Afonja lọ tí ó wálé mọ́. Ló fi lọ tẹ̀lú Ìlọrin dúró. Náà fi ń pe Ìlọrin Afonja ní ẹnu dùn jùyọ. Bàbá yín ló fowó adìyẹ. Adìyẹ yé gbà, adìyẹ pagbá. Ọmọ ilé wa sọ pé adìyẹ ò pọ́mọ re. Wọ́n gbádìyẹ tàwọn rawó. Àwòyẹyìn méjì ó pọ̀ kan. Wọ́n gbá wọ́tà, wọ́n fòrọ̀ bọ́. Ọ̀bọ ń lóṣù, wọ́n gbọ́ wọ́tà, wọ́n fòrọ̀ ajá. Ajá ń jẹ mí, wọ́n gbájátá, wọ́n fòrọ̀ ọ̀yun. Bàbá yín ní kọ́ yóò gún yán. Ọ̀yun sọ pé òun ò mọ yán gún. Bàbá yín ní kọ́ yóò ròkà. Ọ̀yun sọ pé òun ò mọ ká
àrò ọ̀rọ̀ ní bàbá yín sọ́sọ́yún tó fi dòdò tí ń sàn lọ́jọ́ ọjọ́ sí lọ́ fi ń pàrọ̀ lọ́rin èrò lọ́rin ọmọdé lọ́rin àgbà lọ́rin ẹ bá ti dọ́yún ẹbú mú ẹ bá ti dọ́yún ẹbú wẹ́ torí ẹrú bàbá yín lódòdó yé ìgì àdùn bí ẹrú bàbá yín lódòdó tí ń sàn lọ́jọ́ ọjọ́ sí mo ló kú ọdún ó sì kú àṣeyẹ ǹjẹ́ tán bá ní ta ní ń kọ́lé mi kí ọ̀la tẹ̀ kan mọ̀ pé Adésínà lèmi ń jẹ́ Abímbọ́lá ìtara ẹ̀ ń fẹ́ Akanni Akewi Agbaye lórúkọ tèmi.